Dédé àsìkò yìí, ẹ̀yin náà ni mò ń kí, ẹ̀yin ọ̀gbẹ́wù lẹ́wà alábàágbé tó jẹ́ wípé gbogbo ohun tí ń wu ẹ̀yin lọ́kàn láti ṣe, báwo èrò ọ̀hún ṣe dáa tó, ohun tí máa ń dí yín lọ́wọ́ ni wípé ẹ̀ ń retí ẹni tí ó bá yín gbé. Ẹ̀yin ti gbàgbé wípé ayé kúnni lọ́wọ́ ni, ayé ì bá ni gbé. Àwọn àgbà sì bọ̀ wọ́n ní ẹlẹ́rù báyìí ní kọ́fẹ̀ káyé ó tó ni lọ́wọ́. Àmọ́ èrò tí rere tẹ́yin bá ní, àfojúsùn gbòógì tó lè wù kẹ́ ẹ ní, bẹ́yìn fún ara yín ò bá ti kọ́ fẹ́ kẹ́ ẹ káràmásìkí ẹ̀, kò sẹ́ni tí ó bá yín gbé torí oníkálukú ni tiẹ̀ tó gbọ́ lásìkò tá a wà yìí. Àmọ́ ọ̀ tó bá ní àfojúsùn rere tó sì wù ọ́ kí àfojúsùn rẹ yìí tètè bójú ayé mu, ìwọ fún ara rẹ ló bẹ̀rẹ̀ iṣẹ́ káyé ó tó kún ọ lọ́wọ́. Àmọ́ ẹni tó bá kọ̀ tí ò bẹ̀rẹ̀ iṣẹ́ tí ń retí pé ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni, bàbá mi ni, ìyá mi ni, ojú kan bí adágún omi ìwọ onítọ̀hún wà. Àní wà lójú kan o, ẹ jẹ́ ká gbìyànjú ká mọ̀ mú ohun tí a bá mọ̀ wípé a fẹ́ ṣe, ká mú lọ́kùnkúndùn ká lè rí olùrànlọ́wọ́ gidi.